You're a bastard! Ṣé o ń jealous pé ọmọ mi ń bá mi sọ̀rọ̀? Why am I jealous? What do you mean? Bitch, I'm jealous. Jum. You want that? Stop that! Stop! I can say it with my full chest. Don't worry. You know when you are more, every day buy, pura. Mo dúpẹ́. Yes. Ẹ̀gbọ́n kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ọgbọ́n ẹ̀kọ́ báyìí mú mi? Èmi tí mo gbọ́ good news, ẹ jẹ́ kí èmi lọ fún ọ̀gá ní good news. What happened? Your daughter is pregnant. Yes. Jẹ́ ká bọ́ lọ́mọ yọ, ọmọ tuntun jòjòló, òun ní o, jẹ́ ká bọ́ lọ́mọ yọ. Ẹ wò kó sí nǹkan tó ń bọ̀ lókè tí ló gbà. Ó yẹ kí n wá jó pẹ̀lú ẹ̀bọ̀n tábẹ́ mi ò jó.